أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل لئن اجتمعت الإنس والجن على أن يأتوا بمثل هذا القرآن لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا. كما عودتمونا كل عام ندعوكم وتستجيبون. جزاكم الله كل خير وتقبل الله منا ومنكم صالح الأعمال. والسلام عليكم ورحمة الله وبركاته. مرغيغي بي عشاوة أجي مكوي لاربا ولمن سوكو بوني ملتاكو تيوان بي أما سويوبانا ترافق وما وينا لا كما يكوي بوي بوني وبو بداباتي جوكو قد أسوين بومبينا إن شاء الله تعالى. Batini kukuru moki bobo wakwe akabo si semina watonui. Inu misirdo lati jeko di mima fun bobo wakwe eneji. Ele ilele kewa ti ashe anwa semina yi. Aduko lo dolon oba bat obere, obere ni kekere. Alhamdulillah anwa semina wa olonti ni ki odagba soke. Kodo ti kuo ni lorin ni kan. I think lodun yi leyin ti lorin bi the same seminar will hold in Ibadan, in Kaduna and probably in Abuja insha Allah taala. Kolon ko gba lesin fun wa aki gbogbo awon alfa ti won duo ni duo toka toka latodun mewa awon na won si tun duodo ni na gbogbo awon olori awon committees patapata ti mo ti be won pe mi le ma dako gbogbo won be le ki ma dako awon members committee but olorun mo gbogbo yin olorun o de dupe fun yin mo godo ki a godo kira wa but ka ma yin awon na je awon members majma sunna na the secretary malam Musa Sahban malam Kamaluddin Abu Ja'far al Imam ati gbogbo won patapata olorun asan gbogbo yin lesan dada awon alfa wa ti won da wa leko nbi bayi loni olorun a dupe fun yin o atawon ti o da wa leko lola na olorun a dupe fun yin awa na ti awa gboda ni leko na gbogbo n ta gbo nbi olorun o je ko wulo fun wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Alhamdulillah eto ti bere nanu insha Allah so nisin ma gbe mic fun awon chairman session yi awon afa wa Dr. Muhammad Jamih Elesin so that we'll introduce the our ti won ma se idanileko ni session ti aro ifun wa ayokumullah. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin Ar-Rahman Ar-Rahim Maliki Yawmiddin was-salatu was-salamu al-atamman al-akmalan ala nabiyyina Muhammadin وعلى آله وصحابه ومن والاهم بإحسان إلى يوم الدين وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. نرحب بكم أجمل ترحيب إلى هذه السلسلة من سلسلة الملتقى السنوي التي يقيمها مجمع سنة للبحوث في تانك وكيودو إيلورين. هذه السنة بإذن الله تعالى سوف يتناول كوكبة من العلماء موضوع الحوار في هذا الملتقى. الحوار كما تعلمون هو سفينة القرار، سفينة النتيجة، سفينة توحيد الآراء لكي يخرج المحاورون برأي مستقيم بإذن الله تعالى.
ولذلك قال نبينا محمد صلى الله عليه وسلم لن تجتمع أمتي على الضلالة. فيعني بعد ذلك إذا تحاوروا ونسأل الله أن يخلصوا في حوارهم فسوف إن شاء الله تعالى يخرجون بنتيجة ذات أهمية وفائدة للأمة الإسلامية. الصحابة كانوا يحاورون وقد طبقوا قاعدة الحوار في حياتهم وخرجوا بقرارات عرفت فيما بعد بإجماعات الصحابة. فإذا نسمع اليوم أجمع الصحابة على كذا فإنه في الأصل في أوائل الدولة الإسلامية بعد وفاة النبي صلى الله عليه وسلم كانت اجتهادات الصحابة بصورة الحوار، يجلسون يتحاورون ويناقشون ويدرسون حتى يتوصلوا إلى النتيجة. هل ذلكم الحوار ما زال قائما ما زال نافذا أم لا؟ إن كان الجواب بنعم فكيف نتحاور؟ ماذا ينبغي أن تكون أهداف حوارنا؟ وماذا ينبغي أن يكون المحاورون؟ فهذا إن شاء الله تعالى وذلكم سوف يتناول هذا الموضوع الكفيل بإذن الله تعالى بذلك. فهو شيخنا الحافظ محمد إسماعيل ابن المكنى بابن راجي. الشيخ إسماعيل هو من مواليد أوسي في ولاية بمحافظة يكتي ولاية كوارا. الشيخ إسماعيل بدأ حياته العلمية الأولية بمدينة أوسي نفسها، ثم التحق بجامعة الحكمة بمدينة إيلوني، وبعد أن أكتمل وأكمل دراسته التحق بجامعة أفريقية العالمية، فهم طبعا الفوج الأول لما تأسست جامعة الحكمة، فحولوا إلى جامعة الأفريقية العالمية بخرطوم بدولة السودان. هناك تخرج في العام 2007 وحصل على شهادة الليسانس في كلية الشريعة والدراسات الإسلامية بتقدير ممتاز. الشيخ إسماعيل حاليا يحضر الماجستير بجامعة إيلوني في قسم الأديان كلية الآداب. أما عمله فهو يقوم بتحفيظ أبناء المسلمين بأكاديمية النور لتحفيظ القرآن الكريم للدكتور أبي بكر الإمام الليأغا بحي أولوجي إيلوني. وقد عمل قبل هذا المكان بمركز التربية الإسلامية بماندلا ولاية نيجر، that is Islamic Training Center ماندلا نيجر ستيت. فإن شاء الله تعالى سوف يقوم فضيلته بمناقشة ودراسات الموضوع. ولكن قبل أن أدعوه كما قد تفضل شيخي وأستاذي ونموذجي في كلامه أن نتكلم باللغة العربية ثم باللغة المحلية التي هي يوروبا، ونوه بأنه إن شاء الله الآن فنقول يعني English language سوف تأتي فيما بعد. أكي وبواويقي السلام عليكم ورحمة الله وبركاته. ني إجوكوا إلي ونيو ما جاء إسي سنتلي فون أوان إجوكو توتي ما نواي نيا يتاواي لاتي أدو كوا سي ني أدو يي أكبرو إفوري كوري
ifi oro jomi toro oro ifi mayema witi en wite mi oni o ma je akori idanleko wa lodun yi apero ni iforowero ni ona kani ta ma tatara re debi wipe anfani ti o se gbogbo muslimi ko re nti se muslimi gan o sanfani nibe awon sahaba annabi sallallahu alaihi wasallam awon na se apero laye won baba n gbo lo ni wipe ajma ashabatu ala kada pe awon sahaba annabi sallallahu alaihi wasallam won fe nu ko lori nkan bayi ki se pe enikan wa ni basra enikan wa maka enikan wa nkufa enikan lukun so ti e loto otoko won o joko khalifa o pe won pe e wa intin be ni waju wa nisin ni e je ka jojoko ka soro lori e ile na npe ni hiwar baba wa se hiwaru kini enkan ta godo ri kin lo godo je aims and objective wa kin lo godo je afojusun wa kin lo godo de kin lo godo je nkan ta mo le bo si lo ye ka ma se hiwar o ni nkan ti pelu ogun olorun ba won ma ba wa so laaro toni eni ti o wa ba wa alquran kerim na si kun fun opolopo hiwar ta ba lo wonu suratul qasas suratul shuara papa julo laarin musa ati firauna hiwaru to sey pe ni a ri e kokko ni be o po awon to ma ba wa soro loru o toni awon na ni sheikhu wa alhafizu to pe ni olorun ni ki won ha gogo odidi alqurani sori awon na ni sheikhu wa muhammad roji ismail ti amasi ibn roji abi sheikhu ismail ni ilu osi ni ekiti local government of kwara state nigeria won bere eko won alako bere ni ilu osi bakan na leyin na ni won darapo mo ile eko giga fasiti alhikma eyi to kale si ilu ilorin awon ni abala akoko ni ile eko na leyin ti won de ipele kan nibe won ko won lo si ilu sudan won si tun lo bere won lo join jamia fasiti afrikia alamia into jati gbogbo agbaye to wa ni khartoum capital sudan ibe ni won ti gba a degree akoko won ninu imo sharia ati eko islam won si pari leyi pelu distinction leyin na won dari pada silu nigeria bayi won se masters won se master won lowo ni jamia ilorin ni faculty of arts department of religious studies bakana ni won je olukoni ni eko alquran ni ile eko an-nur academy fun eko hiha alquran ti okan lara awon afa wa dr abubakar al-imam aliaga ni ile eko to wa ni oloje ni ilorin koto di pe won bere an lo sise ni bi won ti koko sise ni i markaz de kan center kan tan pe ni islamic training center ile yin wa ni madalla ni niger state so awon ni won mo ba wa dani won mo ba wa gbe oro ti toni yewo pelu ogo tolorun oba topic oro won ona ni alhiwar ahdafuhu wa adabuhu iforowero ise ifimayema kilo godo je nti a mo fojusun ati bo ni a si mo so abi olohun kolohun ko fi ahan won lile ko si fun won so ahlan wa sahlan bi fadilati al hafiz muhammad raji ismail waffaqani allah wa iyyakum bismillah bismillahir rahmanir rahim innal hamdalillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruh ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلن تجد له وليا مرشدا واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا
صلى الله عليه وآله وسلم عبده ورسوله أما بعد فالسلام عليكم ورحمة الله وبركاته. لقد طار قلبي فرحا بما قد سبب الله دكتور الفضيلة الشيخ عبد الرزاق عبد المجيد ألارو حفظه الله وأعوانه في هذا العمل الدعوي، سببهم الله بأن قد أوجد بهم خيرات كثيرة في هذا الميدان الخطير، فنسأل سبحانه وتعالى أن يوفقه ويوفق أعوانه من الذين لا يسعني المجال أن أذكرهم، قد كانوا لي مشايخ وقد كانوا لي علماء وقد كانوا لي مربين أيام كنا طلبة بجامعة الحكمة، ولا يزالون مشايخا لي في هذا الميدان. نسأل سبحانه وتعالى أن يجزل مثوبتهم في الدنيا والآخرة. لا نقبر واني أسكو إلى نتيا و دكتور واتين وجاء أن طلعن لون سببي أتنتي مبالا وانا أفامي أفاوى الدكتور جامي إليسين نبقى كاسي دان لكوي كوكو نبي دي لارباوى nti won fi le niyan mo be olorun oba le kiola to fi won se sababi daada ati gbogbo awon ti won ku won lowo na awon afa wa daada kolon ko ba san won ni esun olore ko ku won lowo ku mo fi won se kun ge lo bi daada to ba se pe lana won ni ba tele o sunma ki a ma ri nkan kan bara wa so ni aro yi sugba awon omo iya mi afa wa ti won ko nse ijoko tele won je ko ye mi pe yokuku da ka je koro wa je yoruba sagbada so that a fi ri nkan sikeji ti mu sugba to nti be won pe akori da ni leko wa ni alhiwaru ahdafuhu wa adabuhu fadilatu doctor abdurrazak awon funra won pe mi pe idanileko bayi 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 lojo bayi bayi se raye woni pelu ogo olohun tori pe nti inu mi fi dun pupo lati waye fun oni pe laarin mi ati won saaju asiko yi shiwaratun adida nti ma waye orisirisi iforojo mi to roro nigbati mi ti sunmo ilorin pada ti mo si nbe laye mi ni madala latori phone bo ti ukaye dito mo waye fun mi ase hiwar pelu golo awon hiwaro ti sin bi awon eso to da tori mo se ran ti wi pe hiwaru ta ni last nigba ti mo sin be ni madala oni lori awon alikhwanul muslimun bo la se n relate pelu won o si ni opolopo awon oro tajo so nipa won tin ja si wi pe eleyin be ninu akole olohun ohun lo fa ti professor edake mo binu professor abdurrab ni won fi ni gogo iwi ta ba ti ri kul ninu alquran bi qul ya ayyuhal kafirun أبي قل أعوذ برب الفلق أبي قل بوبو بيتا باتي ري بي ونين لبي أونا 343 لابانو قرآن ونين بوبو بينا تين با وي سي دادا تين سي وو كنين تولون بان سولين يان وغولو وي إروني بي يوري وي بي وقف على منهاج متكامل في صيغ البيان وطريق الأداء ومسالك إقامة الحجة
في إحقاق الحق ودحض الباطل، وهذا لون رفيع من بلاغة القرآن، يتضمن التوجيه إلى ما ينبغي أن يكون عليه الداعية، ما ينبغي أن يكون عليه الداعية من قوة العارضة والتمرس على صيغ الخطاب. تباو عن ورتي من تلي أقولون قل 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 نينو القرآن أن تكو قل كوجو لأن تبان كوي قسجون أولون لا في ريبي دان لكوي أتي سميناي إن تو فى سوريجو إن تو سوجو لوجو أو سوى وان تبان كوي قسجون أولون با لوجو بوبو أورو كافو مجول تورو أورو tẹ́yàn bá gbọ́ léyìí yóò mọ ìlànà wo ni tí ó fi máa gbé àlàyé ọ̀rọ̀ kalẹ̀ fáwọn èèyàn, ìlànà wo ni ó máa tọ̀ láti mú ẹ̀rí wá fáwọn èèyàn. N gbọ́ ṣe wípé yín tí ń jáde ọkàn tiẹ̀ òun ni kódodo hàn sáwọn èèyàn lódodo kí bàjẹ́ sì kó gbá wọlé. Eléyìí jẹ́ àwòrán kan, kọ́lọ̀ kan, àwọ̀ kan tó ga jù nínú àwọn ọ̀nà tí Quran fi ń ṣàlàyé ọ̀rọ̀ fáwọn ọmọ ẹ̀dá èèyàn. Torí bẹ́ẹ̀ ìgbà tí mo wo gbogbo àwọn àfa wa ńlá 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 tí wọ́n ó sì dánilẹ́kọ̀ọ́ fún wa ní sẹ́mínà yìí, ó rí pé wàláhì bíláìlì ọ̀dín ọlọ́run fi wá sí oore púpọ̀, ó sì fi wá sọ gangan oore tó pọ̀. Gbogbo ohun tẹ̀mí fẹ́ máa dààmú sí lọ́wọ́ bẹ̀rẹ̀ láti máa ṣàlàyé, wọ́n ti ṣe ètò yìí tó ṣe pé àfa kọ̀ọ̀kan ni wọ́n di orígun kọ̀ọ̀kan mú. Léyìn tó ṣe pé ta bá farabalẹ̀ pẹ̀lú ògo ọlọ́run oníkálukú ó di ọmọ kéwu dáadáa ká tó kù ń bi. Tó bá wá rí bẹ́ẹ̀ alẹ́hìwá bí àwọn afáà ti ṣe ní àlàyé òun náà ni àwọn afáà mi afáà wa doctor ẹlẹ́sìn mọ́ ti ṣàlàyé yẹn. Ọ̀rọ̀ wa ò yíra wa níbi àwọn mọ̀sáìlú ẹ̀sìn kan, a fẹ́ gbọ́ra wa yé ká wá pera wa jọ kí ni wọ́n kà nínú ọ̀rọ̀ ọlọ́run kí ló gbọ́ yé nú ẹ̀ kilo kanu rana muhammed sallallahu alayhi wa alihi wa sallam kilo gboye nu e oda kini awon salaful umma kini ti won so kenu wa wa ko le lori a ri pe ore to po ni itumo tin je dialogue na niyan kini wa ni awon eko o si ni awon erongba teni to n ba fe gbe dialogue kale abi alhiwar ijomi toro oro ẹni bá fẹ́ gbé kalẹ̀ láàrin ìràtẹnìkan tí wùjọ gbọ́ra wọn yé ó gbọ́dọ̀ ní àwọn èrò kan tí kìíní àti kejì gbọ́dọ̀ ní lẹ́yìn. Àwọn àhẹ́dáfù wọ̀nyí àbí àwọn mọ̀kọ́sídù wọ̀nyí gbogbo wọn náà wọ́n ní ẹ̀rí inú ọ̀rọ̀ ọlọ́run àti ọ̀rọ̀ àná muhammed sallallahu alayhi wa alihi wa sallam. Àkọ́kọ́ nu rẹ̀ bá a bá ń sọ̀rọ̀ nípa alhiwar alhiwar kájọ ní lẹ́mìí wípé èròngbà àkọ́kọ́ tá a fẹ́ torí ẹ̀ ṣe hiwar iqamati alhujja àwíjàre kí ni n tó orí tó fi ṣe léyìí n tí mo rí rè ṣàlàyé rẹ̀. Bàbá ti gbé hiwar kalẹ̀ a mọ̀ wípé a fẹ́ yànnà ní àwọn ìrújú kan ni àwọn ìròrí kan àbáwọn gbólóhùn kan nú ọ̀rọ̀ lè tó kù díẹ̀ káàtó láti lọ bí òdodo láti di tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀ mú nínú àwọn ọ̀rọ̀ tó pọ̀ ńlẹ̀ táàmì wò láṣẹ. Alhaafidhu Zahabi rahimahullah wọ́n ní ìnáma wúdi àti lùmùnà ọ̀dọ́rọ̀ tó lè káṣfil haq wa ìfáàdà ti lààlìmí al'afka alìcìlmàlìmàndóná wa tẹ̀mbíhì l'agfàlì l'adọ̀af. Alimam rahimahullahi alayhi wọ́n ní kókó ń ta torí rẹ̀ gbé hiwaru kalẹ̀ o ni láti fojú òótọ́ hàn síta ká sì payá òótọ́ ọ̀rọ̀ fáwọn èèyàn. Bákan náà olùmọ̀ tó bá dá láhán tó dánímọ̀ kó lè fi máa rẹ̀ ṣàǹfààní fẹni tí ò tó nímọ̀. Bákan náà ẹni tó ti dàbí wípé yín tó mọ̀ nù islam kò fẹ́ lò mọ́ àbó fẹ́ lẹ káfíntájí. Hadafu àkọ́kọ́ nìyẹn. Alhadafu thani adda'iwatu ila Allah a máa ń gbé hiwaru kalẹ̀ láti fi sí ọkàn àwọn èèyàn lọ bí òdodo láti fi pe àwọn èmi èèyàn lọ síbi ntọ́lọ̀ ni a ṣe inú ẹ̀sìn àti ti àná muhammed sallallahu alayhi wa alihi wa sallam
to pepe sinu esin ati ti awon salafu salih ti won gboye na oro mejeji yen ni ko oro olohun ato ana muhammad sallallahu alaihi wa alihi wasallam ijari eri feleyi olohun ba aleki ola nso fun wa wipe ud'u ila sabili rabbika bil hikmati wal mu'izati al hasana kini to chele oni wajadilhum billati hiya ahsan eri wajadilhum bo ba pepe lo sojo na olohun pele pele ogbon ati oye ati wa si to rewa to da oni o fi pa awon eyan lo sibe ba ke na bo baba awon eyan fomi jomi to roro nu esin je ko se pe lana to da lolo ninu awon ahdaf e ta yu to ire gboro ma shekhi wa taqribu wujuhatin nazar wujuhatin nazar different opinions eleyi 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 se mo pe nto lohun ba fun ni mo to kun koni mewo lohun o se a wa pe hiwa ohun la pe juwe nti awon doctor wa mu wale kan awon sahaba wa joko umar ibn khattab radiyallahu an ama pe awon agbagba agbagba sahaba koda koni yo en to kere ju nu on gba na le yen ni abdullah ibn abbas radiyallahu anhuma e wa si dialogue e wa si hiwa e fomi jomi tororo ka le je ki iwoye oni kaluku toni lototo ni bi awon oro esin ka le sun won mara won se mo ta ba sun awon iwoye mara won koda bo le gba telomi o mo kini to n gbara le to fi se nkan agboro gbo nkan yeye dada looto o leri o na ni eri to na fi se to n se papa julo tawon kan yen ba ko sinu awon kan ti won pe ni furu'uddin in sahha ta'bir ada ko yen afawa awon aketun esin ti o ni se pelu awon pile gbongbo esin leyi to se pe odo awon sahaba gan ke soro kan won ni ma ama ngba ti a ba ri hiwaru se emi oni mo kini ti wo gbara le o le se se ki ma tara re gan ma binu re ki wo na ma ni ko ira emi na less number wi pe oni nkankan ti won na gbarale o si ni nkankan temi na farachi ni bi awon masailu yen so won ta ba ti se hiwa yo ja ma bi toro kini ati keji fisi ba ke na ninu awon ahdaf ta won fa fi tori re ni olodun ni ka se al hiwa kashfu shubuhati wa raddu ala al batil gbogbo awon ambiguities awon nkan ti ndaru ma muslimi loju hiwaru ni o yanana re gbogbo awon oro baje igbagbo baje iwa baje to ti da esiru ma awon eyan loju ibi hiwaru lati fesile lori ibi hiwa ohun lati fesile lori lo fi se wi pe baba ri olupepe kan nu islam to gbe nkan kan lowo tin pe awon eyan si ti awon kan yi wa jajoji awon yan wa npe wi pe ese hiwa ka mo ewo ni jo toro na oro ti we ni be ba so pe ohun ese hiwa e ti mo wi pe imoro okun to nipa ipepe inu esin gbogbo en to ba je adda'iyatu adda'iyatu almultazim ugbodo ma re ti hiwa run gbogbo gba ni ama en te ba tin gbo tin dasa wi pe emi o kin bo ni hiwa bi se emi o kin bo ni bi de ese hiwa won ni bi de ayan mi ki ma se mi na qasha eti mo pe mo re otoni to ti mo ba to o ye ko jade sita ko se hiwa o le lawon kankan ti o han si to fi ro pe gbogbo nkan na ni bidia anu esi agbo gbogbo muslimi na ni kafir ti o ba ti si bi to n fi si eti mo pe true hiwa to ba ni kan se ibe lati yanju oro ame ma ti ti ma ti nsa ti o fe se hiwa ko fe se mna qasha imaye ni otu awon afani ka ma se hiwa leyin eleyi a bo si pele to ro mo ki la awon eko to ro mo hiwa ru sise ki la awon adab to ro mo hiwa emi ti nsoro ati wo to ngbo mi ba ba fe se ifomi jomi to ro ronu esin o se koko o se pataki ka di awon eko kokan mu ba ba di awon eko yi mu a ri pe ta ba kan la nse hiwa hiwa ru yen oni so eso ti ye ko so akoko to ise pataki jilo al ikhlasu wa husnun niyyah
الله أكبر سيدي بوغبان تو با في شيخ حوارو نسلام او غدو يوانيا تو با تي تاكو إخلاص كو نويمي او ستتجريد القلب لمعرفة الحق وتمسك به او جيكو كان ري پاسوفو كو ني بي غوغبون تي با نجن تو تي متلي ni isin o fe wa mo nipa kini jooto tolo ni asinu esin o fe wa mo nipa kini tin jododo oro eti ana muhammad sallallahu alaihi wa alihi wasallam to pa wala share to ni asinu esin ati pe ona wo la won as-salafus salihu ti won fi gbagbo ye o ni ikhlas e ni ri hiwaru kan laye ti awon meji ti won jo ti won gbora won ba jo nse ti won ba ti ni eso to da ko ni bi hiwaru yen ikan ninu won ni oni ikhlas law kana mukhlisain wa hasana niyya lanataja alhiwaru yani natijatan hasana to ba se pe kini keji won ni ikhlas wallahi hiwaru yen yo so eso to da to ba ri be bo ba fe se hiwaru awon to ba se hiwaru ko lo mo ya re nu islam ke se to godo jero re ni wi pe mo fe defeat e kese oro kon oro pe won gba ball competition kese oro aye oro alqiyama ni kese ko lo mo wa eri o lo mo wa eri kin sa le na kin dojuti ki kese hiwaru ni yen iyan ti ku oni tolorun ka gba oro kan ti imam shafi'i rahimahullah ta fa ma nso fun wa pe imam yi so al imam shafi'i rahimahullah wani ma na dhartu ahadan إلا تمنيت لو أن الله أظهر الحق على لساني الإمام رحمه الله تاتي صار ويكو بودادا كو ديمو واني تي بين كان سي ارغومنت نو اسري لاي افي كيما ران كان وبي ايبا جاسي بو دودو تو پاما تا ان واي كولون سي جو جاي لوري اهان لاغاجا تي مو في با سي حوا ايو اخلاص لودو اون سلف sem belode emi ati ele ni gogo gba tin ba ti fe ni oro ifomi jomi ti oro pelu akegbe mi ninu esin abeni kan na ta jo ngbesin lowo I ma nwu mi ko se wi pe in ti o son ododo okun sinu ejun temi fe salaye lo ti ja si wi pe awula won ese intisar li shakhsiyat lakinnahum kanu yantasiruna lil haqqi wa idharihi inta won gbe lowo ni pe bo ododo se fe han ododo esin iba jori owo mi lo ti han iba si jori elomin na lowo elomin na lo ba ti han iti man je adiokan ti won niyan eleyi ko tuma si pe ba fe wa wo ododo ko wa se pe lodo awon ota ododo la mo wa wo ododo si eyin e wo ododo so do ota ododo to to ba ri ododo ran lo pe fun yan gogbo awon ti won be nu esin leni ati latehin wa na ti won ni awon afkaru le hadama awon irori ti o da irori ke yan fa sako awon eyan irori kama ka fara awon eyan kama bada gbogbo eda wallahi gbogbo ni ba lo nwo oto ko le wa oto lodo awon won ni ko si le ba ro awon se hiwar ti o ba je afa o je ki ran ti al alamatu wa sheikh salih al suhaimi hafidhahu allah abana ni dawro kan ti a se last ni sudan ti won pe won wa won wa si sharihu babul fitan ni sahih bukhari fun wa ijo ti baba wa fe fi odo wa le awon ati baba muhajir won fe lo so australia won la awon omo ya tun wa nbe yen ti won reti ipe awon lori ma hadith won la won fe fun wa ni nasihah awon oro yanju advice wallahi moha kan sori bigba pe moha hadith ni nu awon oro ti won so njo na to kalamun qayyim oro to wuyi ni won ni ya abna'i idha sami'tum at-takfira wat-tafsiqa wat-tabdi'a fafirru minha fa innaha masailul kubra masailul kubra likibar al-ulama moha ni eyan omo mi eti mi lo le ni mo tin ba wa soro niyan na oro ti yoruba a n gbo yin baba won gbogbo bi te ba ti n pejo
to se pe n tawon yan pe joye lori ni bi pe kafiri nlagbaja mubtadi ni tamaru won e jina sibe e jina sibe tori gugu awon oro esin won yi oro nla nla nu esin ni ke se n toma kewu kan ti kewo ti ye to ti o ma dawo gada ti o ma soro npa re awon agba afa nla nla awon ni won salaye npa re won to ba ti ri be to ro mo kewu le je e jina sibe in to kan ni ke wa ma ekwa ile keji al insaf wal adl eyan ma ni sincerity ki yan si ni ta le pe ni objectivity yen ni wipe bi wa ti yan ba nse hiwaru papo teti sin ti o mo so dada ko fi dede ati dogba ndogba won oro ti e ti ba nso ma je ki korira to ni lemi si lati tako odo to ba fe so يا أيها الذين آمنوا لا يجرمنكم شنآن قوم على ألا تعدلوا اعدلوا هو أقرب للتقوى واتقوا الله إن الله خبير بما تعملون يرون تو كان تو بافي با سي حوار غبلو وانو اسين غيانجو لاتي جيكو باري اورو تيتي كو وو كيني تو فاي سونو اورو ما دا اورو ما لوري اهان ما دالاكي to ba salaye etan inu oro ti e na lo ti salaye oro fun ko ra bo ti mo oro ti e wa bo ti mo oro ti e bo ti mo wa al imam ahmad rahimahullah mo gbo lati enu al sheikh al fadil abu nasir nigba na ni makkah ta ko pare wi pe arakunrin kan ninu awon ti won mo ni rori wi pe olorun oba oni royin ko lo ko awon ashairu awon jahmiya tun won sin karu sifati olorun olorun ba imam ahmad oni olorun gan gbogbo aye lo wa yo olorun ba so nu qur'an wi pe alam taru anna allaha ya'lamu ma fi as-samawati wa ma fi al-ard ma yakunu min najwa thalathatin illa huwa rabi'uhum wala khamsatin illa huwa sadisuhum wala adna min dhalika wala akthara illa huwa ma'ahum aina ma kanu illa huwa ma'ahum aina ma kanu mama ahmad agbafa allah akbar won wa dake pari e kole ah oni ti mo fe lo se mo pe tohun na to na mo so na niyan yo kadisi labo koni kadile pari e thumma yunabbihum bima amilu yawm alqiyamah inna allah bikulli shay'in alim assalam so iwa tọlọrun ba nso wipo n be pelu gbogbo eda ninu aya yen bo so ko kala kokon ni ke se wiwa personality olorun pele da ko kan laye re lori re ke pe amon bi wa ti kini ma'iyatul ilm san ko ti al imam ahmad ti won ba fe nu lara bale ko pari oro ti ti e awon oni mo ru esi ti won fun o wa le se se gan ko tun wa do ru ma won yan loju so bakana baba n se hiwar awa tawon ta ba jo nse hiwa agbodo man si en ti won pe ni atawadu wa husnul khulq irera eni nle irera eni nle baba n soro edakun laye yi o fe kama si oro kan gbo yin baba wa eyin iya wa wa ta jo ja kegbe ta n gboro yi awon kankan be nu ede yoruba to se wi pe a ma fi n kegbe nu oro ta ba fe tumo re sede larubawa ni ke se itumo kan na won gbe jade baba nso nipa tawadu opolopo awon eyan won a ma tu si iteriba ya islam gan ni ka teriba fun eyan ta ba fe kiyan won wa mu hadithi ta ba fi support oro wa yin benu so muslim wa mu wa hadithi yin ojise olorun ba so wi pe wa ma tawadu ahadun لله الا رفعه الله ادا كان وني رارا ري نله فولون با لاي افي كولون كو ساغبيغا فون اون وان اولون غانا كاتيري با اتاوادو نينو تومدي لاروبا وا كو توما كاتيري با او كاريرا اني لين كاريرا واله سو لذلك يوا تو في بيان كان سي حوار او سي في كو غبو اورو تي نبه لوو تي ايي o gboro wa arrogant
kura mo soro ni soro wipo mo kewu lo je abi ko ni mo ri gbe sipo pe o ponle iyan yo fun na ni aye ko fun any audience se mo pe gugu alajo mo pa won kan be ninu islam yi ti won irin man hajju halu sunna wal jamaa muslimina si ni won o ko la gbe islam to ma ti wa gbo oro kan ti wo to ojun sunna so imi yo kan museti yo se pe abi ko se apele ni won o se kini ni o fi ba soro tori pe hiwaru lo fe se ohun lo won o leko hiwar iwo ti wo leko hiwar o ni ba lo bo se ba wo lo o ra ni suru fun o farabale fun eleyi agbodo gboye ta ba se hiwar I ma nje kinu eni to ba ba se hiwaru gan dun lati tesi waju safien to na tun ni leni ninu oro baka na eko elekerin alhilmu wasabr ilamu mara inisuru eri pe le se koko ni bi hiwar belu mi barun ba fe ba o se hiwar ebu ni o mo bu gbogbo abuku abi alebu kan tin be lara ti e ni o mo safihan re eleyi se hiwaru muslim se ba fe se hiwaru muslim gbogbo bi tenu ba ku si ti o ni se pelu masala esin yen party o tun se bayi payun ti in to je masala ga ta fe haroro won le gbeju lati so aye lori so latara be e jo ni suru fun rara yin e la moju ku fun rara yin elomi latara egbonara yo soro siyan o le bebu iwo ti wo mo bi ti wo fe tafa si lati safihan ododo oro o fi le toto ba tun face lori n to so n te fe yanju eyin ri yanju eko wonyi agbodo mu lo bakena ninu eko ta tun godo gbeyewo to je le karun arrahmatu washafaqa gbogbo en to ba gbe hiwaru lowo nu esin o godo mo ran kaanu sen tin ba n se hiwar gbengbe anu si won kini tun me eleyi o ma be lohun pe wo lohun in tin jo to oro to han si mi ti o han se nta jo fe soro yi ba kaanu ko lohun ba ko je ko mo tori bi ko mo lanfani titi e wallahi ibi ko mo ibi tere ti e wa niyan ko si gbododo mu ko ma lo lo tun fi ni lada to pe yen waju olohun eni ba fe se hiwar ke dondo wi pe e je lo be ka fun won leri to ba wu won ki won gbo to ba wu won ki won mo gbo ko gboro je aniyan wonu sura kanu alquran nigbati o se laarin awon kufar atanabi wa muhammad sallallahu alaihi wasallam awon hiwar lori pe e ma sin kan mi mo leyin olohun e ma bo nkan mi mo olohun kan ni esin o wa de bi tolohun ba fi wa ran se se ana muhammad sallallahu alaihi wasallam ki anabi shalaye re fun won wi pe wa inna aw iyyakum la ala hudan aw fi dhalalin mubin ya salam an ba yin so nkoro ni gbangba eyin te je kufaru won yi lo to na ni bo ye yin gan abawa enikan le ma be lori ojo ona nu wa elomi na si le ma be lori ti eso ojo ona eleyi se pa na bi o mo pe alislam wal huda wama ursila bihi wa bu'itha bihi wal haqq sugbon lati fi kaanu awon kufar pe baba tun le pelu won ta je ko han si won wi pe kesi pa korira won I kaanu won la fi nso awon oro ta nsalaye eleyi o tun je kemi ti won na ko tun ro eleyi agodo ni o leta baba se hiwa ka wo eko ele keje o ra gba ti fenu kan na si waju ka wa wo ẹkọ elekejo al ihtiram wal mahabbatu ala raghm al ikhtilaf iya painu ti ba nsele nu oro esin to ni se pelu awon aketun esin to se pe lodo awon sahaba atawon attabi'un an awon nu oni oro kan soso lori e oro won na po lori oro yen tinu kan na ba wa sele laarin wa leni lasiko ta wa yi kila awon mo legba awon yun ni kilo ye wa ni ntin jomo ro esin legba awon yen
in to ba si nje masala khilafiya lasiko ti won tal kiyama ede ijimo o le wale lori lodo ti wa toni toni ka kunu mo kana ototo ni to ba ri be hiwaru gboro wa lo bi ima yeyara eni ima bara eyan yodi kasirawa kamale salama sirawa abi kasalama sirawa kamale darawa lohun ko godo bi abi ko salama siyan ko wa lo to ko mo aso fa awon eyan wi pe mo kan dahun salama re ni o abi mo kan salama si ni in feran re ma tori pe ta se hiwar mo kifu mi temi duwo le lori o na o duwo lori e o si nta ko mi o si nta ko mi tori be ko lapon le kan ti mo le fun ma lopin igba to ba se wi pe masala te n se hiwaru le lori masalatun lam tattafiqu aqwalul ulama'i fiha aw 'alayha to ba ri be a e bara wa yodi lori e o ti gbo ye pe in to n di mu niyan ni bi masala yen o si ni esin o si leri titi e e to kan wo ni pe wo ni arujahu ki wo gba mu to ba wa n se titi e ti won ba n se titi e ko tumo si pe ke ma funra yin ni owo atapon le to ba ye ewa won sahabatul kiram gbogbo awon eya parun tin se laarin won nipa iru awon kan ta nso yi ko bi wahala rara ko si bi ki won rira kan mo kan ra won le eleyi agboro gboye ninu oro tin ba nje ma al hiwar nipari tori awon shekhu mi won tin fun mi lowo pe iseju ma won pe oloku igba ti won se taarifu npa mi lekan toro ye kin ti yan oro yen won ni ni al hikma ta ti tesi waju eko wa pe awa la fe je bi seti akoko seti ipari ni ti won ko lo si sudan so awa ti mustawa al khamis wa sadis ni 205 nigba ti won pada credit university awa la je al fawjul akhir ta lo si ohun tori be abe olorun ba le ke ola gbogbo nti a wi niwon ba lasiko pereti ta ra nfa na ti fun wa mo yin so olorun dan mo sa ja ri gboyi a si rora wa gbogbo a ta jo mo ke u e ja wa ima o wallahi e ja wa ima tori wi pe awon kankan mi nbe ta mo nfa mara wa lowo gege bi nta n pe ni hiwa a si mo to to nile oni nfa toro yi fi nle ti mo ba to ima koda bi e ba le ni hiwa opolopo e di telomi fe lo gan ni wo gan o ti mo to ti ka ko wa lo awon afa lori awon oro yen to wa se pe te ba pada wa rira yin oro die le kan bara yin so toro o fi yira yin aqul qawli hadha wa astaghfirullah li wa lakum wa lis sa'iril mu'minin subhanaka allahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik wassalamu alaykum ورحمة الله تعالى وبركاته السلام ورحمة الله وبركاته أكي يا شيخ والحافظ محمد إسماعيل ابن راجي حفظه الله اللهم كو سواني يساري سو بي آتري جو كوي لي باسري ماني انتما فا جو كوي واني ويكوي الحوار الهادف البناء ويكوي كاني objective dialogue islamu otako eyi ti islamu ni ka ma waste asiko ara lori re oni argument kan ti o ni tumo bigba ti ta wa n se faun fa lori radio koni ni pile koni ni arin so abi etali koni ni ipari iyi n lawon afa ni pe ka ma waste asiko ara wa si ama eyi ti yo ni eso yi n kosi life nbe wọ́n yìí ti ṣàlàyé fún wa ló tó pọ̀ àwọn nǹkan tí ta nídi pàápàá jùlọ sùúrù wọ́n sọ àlàyé rẹ̀ yìí mú rò pé a nídi ẹ̀ púpọ̀ kódà a rí àpèjúwe lára musa anabi ọlọ́run musa wọn àti firiawo náà náà kan lára àwọn instances tí kura ní rìpọ́ọ̀tù fún wa a rí pé nígbà tí firiawo náà fẹ́ bẹ̀rẹ̀ ìwárò pẹ̀lú ẹ̀ ó kọ́kọ́ ọ̀tà statement kan pé ni ó lè rí irritate èèyàn tí yóò fi yarí pé èmi ló ń sọ yí n fún ọtún musa ṣe sùúrù pàtàyàn bá yàn wípé ni ìwọ náà alámùnúrọ bí kàfí náà wà lè dá wọn fà á ń tàfà látàkà láti fà á ń tàwọn tàmínà káfírin
Abi wayina ko ni Musa lana abi yo do wayin lo gbe dagba ba la to ko do tun se a to fori o wa ni kaka to wi oni naam moni so o se bere se ma ti e ba se suru ateni to ma bi tin lo gege ba se wi pe ni nta baba loja la ma nwo enikan wa ri wo oja so ti e ba fe ki oja o dake ti o ko ti o fi ran kan ko da ko ni ran kan ti ti le isu so olohun se lesson ri وجزاكم الله كل خير ا اجوكو الي يو واسي اوپين باي بلو اوغو الله هذا وصلى الله وسلم وبارك وانعم على نبينا محمد وعلى اهله وصحبه وسلم سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك الحمد لله الحمد لله رب العالمين بعدما قد انتهينا من جلسة الأولى وإن شاء الله سننتقل إلى جلسة الثانية فيكون رئيس هذه الجلسة الثانية الشيخنا الشيخ عبد الوهاب ابن أبي بكر أجيا وموضوع هذه الجلسة هو نماذج مشرقة ومتنوعة من حوارات النبي صلى الله عليه وسلم من جميع أصناف الناس يقوم بهذا إن شاء الله هذا نسمع من الرئيس نستمر الحمد لله رب العالمين nisin session elekeji ni abere nisin so awon afawa ti won o je chairman fun session yen awon ni dr abdur awon ni fadilatu sheikh abdul wahhab abubakar ajia awon ti wa ni joko ayakumullah bismillahir rahmanir rahim al qa'il fi muhkam tanzilih wajadilhum billati hiya ahsan وقال ولا تجادلوا أهل الكتاب إلا بالتي هي أحسن والصلاة والسلام على المبعوث رحمة للعالمين محمد ابن عبد الله وعلى آله وأصحابه وكل من سلك مسلكه إلى يوم الدين لا يواجبنا ikati oje koko abi akole nkan ti won pe joko ile lori ni odun nkan ka to se koko ni to se pataki ni ninu igbesi omo eniyan kode eyan ga funra re al insan bi tabihi yahtaj al hiwar ila an yuhawira nafsa eyan ga fun re o tun bukata ko tun ma ba re se maran now qabla an yuhawira ghayra siwaju ko to ma ba elomi se mara adama menyan to de pe ni wan ko mi yan ni insan li annahu min al uns la tara inaju taban en to be ko ba en to ma tin da la tara ke to mu la tara pe en ti o fe na kan ko ma ba yan naju ni o lati ma se o lati ma forojo mi to ro pelu elomi lo je pe ko possible ke yan kan wa mun azlan kọlọ́wọ́n ma dáṣe òun ní bẹ̀yàn sí láíláí kò rọrùn anna láwọ̀ záàlìkì ọlọ́run dálátara èèyàn méjì ọkùnrin àtàbò tọ́bọ̀ ọ̀rọ̀ kẹ́kọ́ kan ma dáṣe ni àbùkátà kí arọ́kùnrin károbìnrin ní kúkúrú àkọọ́lẹ̀ yìí nǹkan tó ṣe pàtàkì ni nígbà tó yẹ pé àwa máa pe nǹkan tó ṣe pàtàkì àwọn onímọ̀ fi àwọn èèyàn lẹ̀ pe ko kaluko ma lohun ba enikeji fi oro we lo kan ba fi kan ba se ifarajo mi to oro lai ni janu lai leko pataki julo in to jagigi wa o na ni anabi muhammad sallallahu alaihi wasallam do gbe se ta ba ma gbe
tojeta ye wa ni tojeta ona wa tojeta sun wa ni ko si ta ti ni ra pe lati da nabi muhammad sallallahu alaihi wasallam tori pe gbe wo jo ase enti nje mo na adoro abi mujadala so ye onan taraddud kalam baina shakhsayn wa muhawarat kulli wahid minhumā taqwa taqawlihi wa ibtala qawli sahibihi amma raqbat kulli wahid minhumā fi dhuhur al-haqq wa al-akhdh bihi entin jay hawarnan kun qalu qiyamiji abuju meji lonjo mi kan jama so pe kileri soro yo entin mi risi ni tuwa risi ni kileri kun qalu kosilani ya pe ti mo ba do do re ni keji mi ngba yo wulo fun mi soye ke n bi shanfani do na ba se do mi ko gba ntin ja wan pe ni mo o na wan pe ni mo na doro o na wan pe ni mujadala soye so gba to ye ko yan ba ti do ro pe eyan fe shanfani do da ni keji as be ko do han o wan pe ni hewar banna abi hewar montage abi after so to ba ye pe eyan ba gbero to ba pe eyan ba fe so pe on fe taka mani abi on fe ohun ni gba ododo lere ni keji iro mo jada na ma je akima ko se so renu olon ko so wa nbe so that latare leyi awon afa ti won ba soro won fi ba tan mole si odo awon agbede yi ata nipa pe awon apoju re la ri latoda nabi muhammad sallallahu alaihi wasallam to se la to de bo se se hewar pelu awon elomi ona won lo bi se nkan wala le mu le ko nbe gbe olon se sanabi no iswa ati qidwa fun wa sallallahu alaihi wasallam nkan ti awon afa wa awon sheikh wa a sheikh ibrahim bin abdurrauf ti awon mo si abun oloko wan ibrahim en tan ba ba selector yi ona ibrahim ama abdurrauf ada pe wan ni abu nasir awon lecturer tan ke ba sori yi won keko ibtidai awon ko akoko wan ni madrasat ansaril islam madrasat ansaril islam ndati won jade nbe abi tan to keko ni jamia abafemi awolowo abafemi awolowo university na wa ti jade so bakan na won tun wa keko lori sisi oda awon onimo ti won fi ese kanse so won fe kan gbe won fi egbe kan gbe pelu awon talaba le oda awon onimo won se pade ori sisi tira lodo won ti won pe ni ima makodoro nti a fi pe awon makodoro ni makodoro nu ima makodoro ina en te pe o ba mutura kan ko ni file abi to ba pari e en ti lati bi onuwa tira ni o ti ma ketira un lati bi oruko tira ti de pari tira so te o to so pe walillahi alhamdu hada akhiru ma kuntu so ma qulna walillahi alhamdu bi kan so ye en ti an pe ni ima makodoro nu so ba se bi an se ke o ni adada won ni ma inu se ti olorun wa ni kan ma se o na ni pe won ma n tarjama tawon yan se translation tawon yan se won ma n yewo darussalam na ni kin se pelu won ni medina ni riyad won ni fare ni medina emi na ma be koda ma n lo sibe so won ma se muraja fun be ma ba ran ye awon tarjama ti won ba ti se ta bi tira sharia won tira hadith inu re ni ti won ti se siwaju o ni ana tira ti won ti yewo owó náà sunan nasa'i sunan imam nasa'i rahimahullah jáde sí inú riyad bákan náà nu tí wọn ti inú iṣẹ tí wọn ti ṣe òun ni pé wọn ṣe àwọn kankan ṣe translation alqawl al-mufid sheikh kitabi tawhid li sheikh li fadilati sheikh al-allama sheikh ibn usaymin àwọn wọn ṣe tarjama tira yìí tira orúkọ tira náà alqawl al-mufid to je ituma ti won fi se tuma kitab tawhid en ti won se afa ti won se ona na agba fa ti obo ama father to sheikh al-allama sheikh muthaymin awon afa wa yi ti won je lecturer ti won ba so lai pe awon wa dide won se tarjama won se translation so bakan na ti ra won si ti won ti te
jade si ede oyibo ede oyibo otan so ode oyibo so that jose ein abi so fun jose meji na wa se si no kati ati se na ni murajat sharik sharh sunna le sheikh al al faz le sheikh fazan so that tira yi sharh sunna wa npe ti fada sheikh se sheikh ona ma sheikh wala fada sheikh alama sheikh fazan hafidhahu allah so awon afa won se ayewo tututira yen na singlish so yewa so that ona ko ba won se tetira yen na si juzu meji ti bi awon agbianju bin ti won tun ni nipa iko yan leko lona alkitab ati sunna so ye ki ati awa ati akolo ma je ki ajara loju omo ti abasi se ko je ti tori olorun ba nikan ko se ka ba ni bi ti o lere do do bo se ko le je kolon ko ta ba ri nu adun aye kolon ko si si ko fi ko se ni eni fun wa ni ko ma jo di asan lowo fun wa ni ojo al qiyama so add the microphone fun wa fa kan o ba sinita tawadudu innal hamdalillahi nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa na'udhu billahi min shururi anfusina wa sayyiati a'malina من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد مريكي أمتي يشاجي مصر ati awon sheikh wa abdul wahab ajia jazakallahu khairan wa hafizahu allah ide yubani won fi soro but mi fe toro yonda pe nkan ti o ro mi lorun oni pe kin so ide yibo on lo ro mi lorun lati soro ki olorun ba ko gba ni ijosin fun wa olorun ba o se ni rorun fun wa. After thanking Allah subhanahu wa ta'ala and praying his blessings upon the Prophet Muhammad alayhi salatu wa salam, we were asked to remind ourselves about hiwar, dialogue, conversation, mutual exchange of words between two parties, hiwar. And I met my brother Ustaz Muhammad Raji Ibn Raji talking about the adab, manners that the Muslim must employ in his discussions with the people. And looking at his paper, he had discussed what does it mean linguistically in Arabic to say hiwar. What does it mean? He discussed it in the paper. And I'm sure he would have mentioned some of that at the commencement of his talk. Likewise, he also in the paper discussed al-mana al-istilahi, the technical usage of this word hiwar, such that going back to try to explain what does this word mean in the lexical usage amongst Arabs, or in its technical usage as it has come to be known amongst people of different branches of knowledge today, would not support the time constraint that we have. So as a result, I would wish to proceed to giving a prophetic picture of how the Messenger alayhi salatu wasalam conducted his discourses. How did the Messenger dialogue alayhi salatu wasalam? But before I go on to do that, I would like to establish, because of the kind of environment we are and the times we are in, I would like to establish a fact. If it had been established, I would like to emphasize that point. Hiwar was carried out by the Prophet Muhammad sallallahu alaihi wasallam. The Messenger alayhi salatu wasalam made hiwar. Not just that,
all the anbiya and rusul made hiwar. As we mentioned that hiwar is exchange of talk between two parties. Allah himself made hiwar. He talked to Adam alayhi salatu wasalam. He also even talked to the malaika and made hiwar with them. In Al-Baqarah he said, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا This is مُرَاجَعَ تَرَاجُعُ الْكَلَامِ بَيْنَ الطَّرَفَيْنِ قَالَ رَبُّكَ قَالُوا Our Lord said جَاعِلٌ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً I would create a khalifa, a generation of succession on the earth. قالوا, they responded. This response makes us have hiwar. This is hiwar. When Allah created Adam alayhi salatu wasalam, Al-Imam al-Bukhari in Kitab al-Isti'zan, the first hadith in Kitab al-Isti'zan, it mentioned that Allah created Adam. خلق الله آدم على صورته وطوله 60 ذراعا. This hadith, this area is not the point of reference in this hadith. The meaning of خلق الله آدم على صورته وطوله 60 ذراعا is not the issue. Even though I am with those amongst the people of ilm who hold that وطوله refers to Adam عليه السلام 60 ذراعا. Suratihi also refers to Adam alayhi salam. This is, I'm with these ulama, amongst them Al-Imam al-Bayhaqi, Al-Imam al-Khattabi, and others amongst the scholars of hadith, Al-Hafiz ibn Hajar, Badruddin al-Ayni, and many others. I know I'm quite aware of those, our eminent ulama in these times who have the opinion, rahimahumullah, for those who have died amongst them. And Hafizahullah for the one who is alive amongst them. But this is not the point of reference in this reference. The issue here is Allah said to Adam that he should go to the Malaika after he created him. He said, make taslim to them. So he went to them and said, Assalamu alaikum. And they responded and said, Assalamu alayka wa rahmatullah. As is in this report in As-Sahih. So this is also hiwar, exchange of a talk. Between who this time around? Between Adam alayhi salam and the malaika. So the point of reference, like I tried to emphasize, is that hiwar is established in the Quran to be allowed for Muslims. And in fact, all the anbiya and rusul, if we summarize and say they were sent by Allah to make hiwar, we would not be wrong. Allah gave us books, but he sent along with them, as he said in the Quran. He sent along with the books people who will explain those books to us. As they explain those books to us, we respond to their explanations. This is hiwar. So Adam made hiwar, Nuh alayhi salam made hiwar. لقد أرسلنا رسلنا بالبينة. Before that, it says, إنا أرسلنا نوحا إلى قومه أن أنذر قومك من قبل أن يأتيهم